Kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń láǹfààní àti máa gbọ́ mi. Orúkọ mi ni Alákànjí. Mo jẹ́ olùkọ́ èdè Yorùbá. Gbogbo ẹni tó nífẹ̀ẹ́ sí èdè Yorùbá pátá, gbogbo ẹni tó nífẹ̀ẹ́ sí àṣà àti ìṣe ilẹ̀ wa nílẹ̀ Yorùbá pátápátá, ẹ má yà sọ́tún, ẹ má yà sósì. Ọ̀dọ̀ Alákànjí ni ẹ máa bọ̀ tààràtààrà torí pé kí ni bẹ́ẹ̀ bá lè láǹfààní àti búùkì ìkọ́ni pẹ̀lú mi, pẹ̀lú Alákànjí, ẹ ò sanwó nù rárá o. Láti kọ́ nípa èdè Yorùbá, láti kọ́ nípa àṣà àti ìṣe Yorùbá, ìrọ̀rùn ló bá dé pẹ̀lú ìkọ́ni mi láṣẹ Ọlọ́run ọba. Ẹ wo gbogbo ẹni tó nífẹ̀ẹ́ sí èdè Yorùbá gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, yálà ẹ wà ẹjọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, abẹ́ ò kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ibi ìrẹ̀lẹ̀ bọ́ sísẹ̀. Màá kọ́ yín ní èdè Yorùbá yékéyéké, màá kọ́ yín ní àṣà àti ìṣe Yorùbá. Ẹ gbogbo ẹni tí ó ní àwọn ọmọ yálà àwọn ọmọ kéékèèké àbáwọn tí wọ́n ti dàgbà ṣùgbọ́n tó ṣe pé wọ́n ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ tó ti pẹ́ ṣùgbọ́n ẹ fẹ́ kí wọ́n máa ṣèrántí èdè wọn, ẹ fẹ́ kí wọ́n mọ èdè orírun wọn tí í ṣe ilẹ̀ Yorùbá. Ẹ búùkì ìkọ́ni pẹ̀lú Alákànjí, mo sì ń fi dá yín lójú pé mo ṣetán àti kọ́ wọn yékéyéké tí ó dàbí ìgbà wípé orílẹ̀‐èdè Nàìjíríà gangan náà lẹ bí wọn sí ni. Gbogbo àwa àgbàlagbà, gbogbo àwa tá a nífẹ̀ẹ́ sí èdè Yorùbá, yálà àjọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àbá ò kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ajáláwọ̀ dúdú ni àbá ajáláwọ̀ funfun, àbá tá ajáláwọ̀ funfun tá a nífẹ̀ẹ́ sí èdè Yorùbá, mo ṣetán láti kọ́ yín ní èdè Yorùbá tí ó dàbí ìgbà wípé ọmọ dúdú gan ni yín. Ẹ wo ẹ ò sanwó nù rárá, àní bẹ́ẹ̀ bá ilé búùkì ìkọ́ni ní èdè Yorùbá àti àṣà àti ìṣe Yorùbá pẹ̀lú Alákànjí, ẹ ò sanwó nù rárá. Inú mi ó dùn, ayọ̀ mi ó kún láti kọ́ yín, láti jẹ́ olùtọ́sọ́nà yín nípa kíkọ́ èdè Yorùbá àti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá látàrí bí ọdún 5 tí mo ti ń kọ́ni ní èdè Yorùbá sẹ́yìn wá. Ẹ wo àlẹ́ ẹ̀ sanwó nù pẹ̀lú mi. Ẹ rí pé mò ń tẹnu mọ́ torí pé kí ni ẹ ò ní fi owó ra òyì kíkọ́ni ní èdè Yorùbá àti àṣà àti ìṣe Yorùbá pẹ̀lú Alákànjí kó mọ̀ wá kọ́ yín lójú. Inú mi ó dùn láti kọ́ yín. Ẹ búùkì báyìí bẹ́ẹ̀ ṣe ń láǹfààní láti rí fídíò yìí.